اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والقاتل لما سبق ناصر الأكد الأكبر آلي إلى صراطك المستقيم وعلى آله حق قدره والإله العظيم صلاة تعرفنا بها يا معرفة عبدية بما بفضلك يا الله سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. الله يبارك فيك زكريا. آمين. أتول لفنيك وعبي. كنت على بوسك وما شلي وانلوري. كما على بوسك كما صنكم Afiki male eni ti gbogbo aye ki ti gbogbo aye ki lasiko kasiko gbogbo aye laye
سيدنا محمد صلى الله عليه وسلم وفي اوكو وني سلام كانبي صلى الله عليه ترى لما برو رن غبي كيكي ادا يوكو ني بي كيكي انبي الله وسيدي سمي ادا وجا كما ليري انبي صلى الله عليه وسلم الصلاه هي افيكي اونشن لا نبي وا محمد صلى الله عليه وسلم ọpẹ ti ada ada fọba to ma ma sawale sa ninu rin ajo aye wa pe kate lana bi ọpẹ to ga ju ninu ọpẹ o lọpẹ bako wal insani ala ito ati rasulillahi sallallahu alaihi wasallam ọmọ yi se ku so ti te lo ti se olohun so mo kan toto olohun sa ko pe wa amen yi ta da no pe fọlọhun ita ni sasalatu fanabi sallallahu alaihi wasallam baba pade nbe ko ba wa fi se dada ko ba mi sale pe mi gugu atalafi ara fawon eni ti awa ba pade laye ti won je kibla wa tolorun o wa ni ki won o si wa lona ko so mo to fe da si obi ti o bi e lo ti bi eyen adua ko lolo jare ni re bi wa allah olorun ti pin e mo bi ti o pin e mo bọba wa bá dáadáa nínú ẹrù bí ẹ máa dúpẹ fọlọ bọba wa bá rẹ níbi ìdákẹjì àdúrà ni ọmọ ṣe kọlọn kọ bẹ yí padà èmi dúpẹ fọlọ tó fi mí sínú àbùná òṣèkẹyì kọlọn kọ bá ṣe dáadáa fáwọn afọ wa fífi àmà ohun wàhálẹ yẹn tẹ pé máa fi ṣe máa wọ agbo yìí ó tóbi gan bó ṣe rí yìí títóbi ẹ kẹnu tó bá ti ń bẹ lọ́dọ̀ àwọn ẹni tí rìnrìn àjò kan bí àwọn ò bá ju méjì abẹyọ kan lọ ọ̀pọ̀ gbogbo ayé ló wà lọ́dẹ̀ nígbà bá pẹni tó le tó lọ kí ó ti ń pè ní alfún ẹgbẹ̀rún èèyàn ẹni tó wá kí ó tè kan ẹ̀mí tó fi ma ẹ̀mí kí láàpẹ̀ ọ́ tí ń túmọ̀ wípé gbogbo tá ń pè láyé pátá bídà ayátòhó wọ́n ha ayátòhó mẹ́rin rọ́hí ìlànà ara ẹ̀mí ni yóò sì padà sára ẹ̀mí mo fi kíkí àfá mi àtẹnu àfá mi mo fi kí ẹ̀yin jahábẹ̀ tẹwà lónílẹ̀ ẹ̀yin tẹ jẹ́ àwọn tọ́hìrọ tọ́yẹ bá mo tọ́hìrọ ẹ̀yin ẹ̀mí tẹ mọ́ tẹ tún mọ́ mi tọ́mi ìyẹn bá jẹ́ háyùn yóò máa ta háwálà lọ síbi kó di mọ́kóyí ìjọ mi ìyàn bá ti di mọ́kóyí áyù ò tí ì pé àyàtò ò tí ì pọ̀ lè jì bíbẹ yín láàyè yìí rírí yín láàyè yìí ó kún mi lójú púpọ̀ sàáyìdì tó bí lẹkọ ìkùn sórí pẹ̀lú pípàdé yín gbéyàn bá sì pàdé olóríire gidi o tó ń bẹ̀rù orí ibú ń bẹ̀ mọ́ ọlọ́run mọ́ forí ibú pẹ̀kun ọ̀rọ̀ wa lákọ̀ọ́kọ́ mo kí àwọn afọ́ wa tí wọ́n ju máìkì lẹ̀ tí wọ́n dìde ń bí àṣẹ ògbálò fúrẹ́pù òmórí ọkọ yẹn múdìẹ̀ muhammadu bello sfb tẹ́lẹ̀ náà bá àpilẹ̀ sọ àfáà ti ń ṣe wá sí lóde àtàfáà ti ṣe lórí íńtánẹ́ẹ̀tì àbórí social media ta ni o ti mọ̀ pé kan fẹ́ jù kan lọ ẹni tí ń ṣe wá sí lórí social media gbogbo ayé ní bá sọ̀rọ̀ lásìkò kan náà ṣe bẹ́ ń bá wá sóde ibi ẹni wá sí òde bá wà náà ní ọgbọ̀n tó bá wí ọlọ́run mọ́jú wọn tẹnu gbóbí ọwọ́ ọwọ́ láàmúlẹ̀ mọ̀lá ní sheikh ibrahim aláàmàrí ọ̀rọ̀ wọn mọ̀jẹ̀ kó dàrú ìfẹ́ tí wọ́n ní téèyàn bá ní mo nífẹ̀ẹ́ ajá rẹ mi nífẹ̀ẹ́ rẹ ọ̀ máa dunnú náà ni torí pé o lè máa fọ ìfẹ́ rẹ pamọ́ àìnífẹ̀ẹ́ rẹ kò lè yí ó nífẹ̀ẹ́ ajá rẹ tọ́bí nífẹ̀ẹ́ ajá rẹ ó nífẹ̀ẹ́ rẹ nìyẹn torí pé téèyàn bá lò nífẹ̀ẹ́ ọmọ kí ó dájú sáká ó nífẹ̀ẹ́ àfa ẹ ń bá lò nífẹ̀ẹ́ ọmọ kí òun ò nífẹ̀ẹ́ àfa àti ìmọ̀ ìpé kò nífẹ̀ẹ́ ọmọ kí ó ọ̀hún náà bí bọ́ tà ń bọ́ ewúrẹ́ tà ń bẹ́ díẹ̀ ibi pípa jẹ̀ là ń tàn lọ
mo ki awon afa wa na olorun sa le kun marifa yo sa le kun daraja amen mo wa ki awon adh-dhakirun wadh-dhakirat masha Allah ti won wa ba mi pon ile satawile tori to mo ri ko ni se nkan le ni yi to pe kale le ni ipin zakawin Allah ere la tori afa wa temi ba mike lenu won ti won se modi o se modi won se ke lo ko won afa mi ko yu after ko yu ah oda baba ko yu mo na lo de nsoro Allah afa wa after ko yu eya olorun oyo mi ya to olorun ti nbe lara won ko ni wo danu lara amen na amen amo ki adiawa mariam alhamdulillah ola gbogbo aye ta wa yi ni o je ma le bi aji aleri oro bi ajo ko si but olorun pada ni mi je ma fati very day akoko ti ma ko ma aji 2012 si baba wa mo wa dani lo Senegal ta da lo se khidima fun wa lo awon na te la fa awon wa awon en to le di moto ta awon yan wo lati ajase afa wa ash-sheikh al-jalil nurayn as-sufi mama pe wa ni sufi la to awon wa je gbon fun sheikh wa jia Allah bi ba gbagbe o pa afa awon ash-sheikh sa'id muhammad sa'id awa jo pade awon wa se khidima afa emi na wa se khidima afa mi ngo lo wa kadara ajo de sile kan na ni anje to you al sheikh al marhum al sheikh ahmed tijani niyas anjale jo mulana sheikh ahmed tijani niyas lo fi wasili enikan awon ba ndana emi na mo sare bawo ni awon afa wo se je igba yen la jo se khidima nbe ama se mo awon gbogbo aye la won eyan melo won fe mo oju yen o ti pe emi de ni oju bodu bodu lo da mi mo emi oju bodu mo wa ti class subhanallah olorun ba ko wa se dada faji amen gugun tolorun ti fun wa mo fe pa won lekun amen ala na bi lo do olorun allahumma ki alaja wa habiba aye pe amen ojo na ti pe die adupe fọlọrun awọ ma fe awọ ma wa lagu lati jana si fa won afa eyin o wa la afa agba te wa se zikiri Allah akbar igba wa njo mo ke le yin tin sa afa agba e wonu agbo bi jalalatik e wonu agbo bi karamatik ati gbogbo nkan to lo fun yin obo si je ke baje lare tori wi pe ti an fi ma fe ye obin le ni bi nkan na ni pe ti nkan ba ti je jawa teyan o ba sora daada jawa ru tete ma di fake original kan tete ma di fake mo bi ni lowo oba to wa ka so yin sinu awon nisahu al-barra awon ye obirin re to fi yin to je pe o fi oruko re sin la ko si je ke fi wa baje torí tí wà bá bàjẹ́ ni wọn tó ní fi ń ṣe àmì rọ́nìsì ẹwọ́dún tí àwọn àdákìrò ti ń bẹ ẹwọ́dún tẹ́ tó ṣe yìí ní háàdù ìjókòó yẹn tuntun ọlọ́run wa sọ yín dẹni àná ẹni dẹni àná láíláí ẹni dẹni àná láíláí ọlọ́run wọ láàyè fíkìrì tó ti jáde lórí ahọ́n yín fún gbogbo ayé táwọn èèyàn sì gbádùn rẹ̀ tí wọ́n ń tàtara rẹ̀ tánà ń di oníjìkìrì yọ bá mi fi gbàdúrà yín yọ wọlá mọlánà àṣẹkùn ìjẹlílò ayé pé tó ti páwọn náà èèkan ni wọn lára bàbá wa ìmísà ọlọrun yọ wọlá mọlánà sheik ibrahim niyas kò ní sọ ìmọlẹ yìí dókòó kó wọn láì torí àlùkò a mú kí afa wa mú kí bàbá wa lájọsẹ wọn ti dìde ọlọrun bá mi dúpẹ fún yín ọlọrun bá fún lálàáfíà gbogbo apáta alkọrdọwì mo kí gbogbo azarigbe yúnà tó wà nbẹ azaruwa mo kí yín o ọlọrun bá mi kí yín ẹ kú fẹ ẹnà ahọ́n tó mọ rí kéré àti pé gbogbo yín àmọ́ téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn yìí kí ń rí ẹni kékeré nínú ọ̀fẹ́ tábà ti wà nínú ọ̀fẹ́ kó ló náà sáwà àádọ́jìdí ni bí tó mọ rí jẹ fún mi tópíkì mi ìfẹ́ lọ́rọ̀ léyìn tẹ́lẹ̀ bí mo ṣe ti rí pàfà wa fẹ́ sọ̀rọ̀
mo fe dupe ni en tori aba kan bushro laqad anjazal ikbalu ma wa'ada si aba ma ri omo zakari ko ma dara bai yo ma wada bi ani pe aba won afawa alqudama wal ikram abi an paro oju ona yin fun wa tori nti an wi fun wa ni pe inna allaha la yudhi'u ajra al muhsinin bi an ba ti se dada olohun ni rase lare ka ma wa ma riro la pa bai ni somolu pa wa zakuru okoko pe yo sahatu zakawi na won pe yo si alhamdulillah azi dhikri night ka to wa somolu alhamdulillah ni gugu awon akabir ninu awon zakirun ni a ma pe yo be inshallah ta ba wa wonu iru oro ta ba wa sibada pada lekan oyi la ibi la kai mi lonjo na na niyan tori mi igbagbe 96 ni de dhikri night jona emi na nbe nu an to se dhikri njo yen kosida ta wo jalawi ani bi amo koko se iftitah ehe adhikru liftitahi ta koko se ko to di pe mc gangan bo be ko to wa mo pe gbogbo awon azakiru to ba ku lodun na ara ti kaluku ndanjo yen loju agbo ko salai mama be ehe amun bo olon ti ni ona to n fe gbeyin gba niyan ti a si ti ri lamaate lati gba te ti nbe ni e fe se wolimo gan 2000 an kini yen 2001 te ti fe se walimo te ti le dara loju agbo eyan fi kan bi olon ba fi si ni won se je gbogbo nkan ni gbogbo gba n lo je ki zakara ti mo ti ri pe ngba bi ma se moludi le ke o ni eyin wa bi odun na owo ko sida awon baba Sheikh Nasir Kabara ta ngba yen ara to yi olohun ni ka ri fi da bo ba je mi mo fe de mi o le riru ara yen da ni mo se joko emi atawon onikini emi ati won ipade lori orin mo le mu gege ki n koko sida koda afawa a Musa a Sheikh Musa Oladimeje Oloba ke afa amina ba ma se practice zikiri leyin abiodun afawa wa lojo kan lojo yen gan awon imo ma ro bi awon afa abili awon sas bili o sile wa ni won wa wa won ba wa o wa ja sipo temi fe se consider so ra to a ma se ko mo wa se consider mo se wa se consider yin nga ti o ku sin ti ma popolo ha ngba yin mo se consider yen lo mo kan ko me ni tani aba ah eje fa wa le koja ke mo so te mo se zikiri emi o mo zikiri da silu ah mo dana ilu ole o ye ta wa so ah kre o wa o je ju zikiri yen si o wa bi nte ni ah o la pa o wa lebun kini o elebun kini koja ke mo ma da silu ama wa ma lamuna o ilu gangan asiro bi tobuli e wa o don ran mi ebi na si ma pe won ran mi mo wa dupe fọlọrun tọlọrun ọba bá mi kó sínú ọrọ yẹn ń jọ yẹn tó bá jẹ pé samantha tó ìkẹwàánẹ lọba lọ gbọyé ń bẹ lọhùn bí ọrọ yẹn tó wà mójútó àwọn tó mọ rí ó ṣe dìde lẹni kí wọ gbogbo àwọn àfọkùndé ọmọ sẹkù sínú dajman kí wọ ọmọ sí ń bẹ bí tó mọ rí bá ṣe ẹfẹ mọ gbórí sókè níbẹ̀ ẹ̀rọ ọmọ bàbá kan bàkàn mo dúpẹ́ o mo bá lọ ọmọ owó òfìyẹn náà kí ẹ àfọwà muhammed sharif al-mukaddam muhammed sharif muhammed bashir ọba tó ṣe yín lẹni tí ó nífẹ̀ẹ́ tẹ́ǹfẹ̀ẹ́ tí ìfẹ́ gbọ́rọ̀ gbogbo tí ń jáde àwọn òbú ọlọ́run ní gbé bá yẹn wọn gbogbo àwọn ẹni tẹ́ẹ̀tì mọ̀ ní ìsinmi ò mọ̀ wọn lẹ́yìn lè dákọ̀ international ní kinní kan èmi ò mọ̀ wọn àmọ́ látara yín á mọ mọ̀ wọ́n àwọn náà mọ mọ̀ wá bẹ́ẹ̀ ṣe pé àlìbádé làfà tó wá ṣe wá sí márùn àìtó cotton làfàkàrà torí mi fi bẹ́ẹ̀ sábà súnmọ́ agbègbè yẹn bóyá inú àfà kan mo ti gbórúkọ yìí abdulbosit adàpẹ́ ni mo ti gba orúkọ àfà àfà jẹ́ kòtò yẹn lọ. ohun títí ń dùn létí aráyé kò ní kan o ọlọ́run bí lọ́dọọlọ́run afáwa sultan balo abdulrasheed gbadegesin ọlọ́run bá mi gbàdúrà yìí yọ́ọ́ bá mi kí kálukú yín ẹ kú tí ó ti kó rárú
kẹyin o wa ma rin ni laikan ti o ba se tolorun ba fun la yokan to ba ri elomi ti nbo ko si adhulumu min shiya min nufus yo ko ri ba kan lara re pe ajo fe ma lo amo to ba ti je ni to wa ninu eni to ju re ele folo yo lo easily o kan pada wa ri pe iwo na mo le bu won to yato si teni ilu en ti o ba ni to fe na ni ma bi ni tin na nkan Allah to ba ti ni to fe na asiko ti eni to ba asiko ti e kini wa no se Dam Allah. O yin mo bi ki gbogbo en ko kan wa afa wa su bi aro gbogbo yin pata mo ki yin o assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Mi fe loro. Raga le ni pe ki kan ki ka lo ko ki se dunbe. N to fe je ki n lo si bi oro ta fa fun mi. O ni pe oro meji ni ko ti fun mi topic. Mi ma niyan re. Torí pé láti ìgbà tí mo ti parí tẹ̀sírì ọ̀dọ̀ mi tí mo máa ń ṣe rọ̀lẹ́ lọ́nláìn ní Kòròdú, òun ni wọ́n ti fún mi ní àyà yẹn tí mo fẹ́ mọ́ fi ṣe online program. Àyà táà fún àwa fún mi ní tọ́pìkì ẹ̀. Ọjọ́ tí àyà yẹn dẹ̀ wá fún mi, wọ́n fún mi nọ́pọ̀ kan lára rẹ̀. Mo wá ń kó àwọn ṣàwáyé, mo ń kó wọn jọ. Kódà ọ̀kan nínú àwọn ọmọ ẹlẹgbẹ́ náà ló wá kí mi jẹ́ tí mo fi ní bá mi gúgbó ayà yìí ọ̀yá screenshot ẹ̀ kò sẹ́ndẹ̀ sí mo fẹ́ kàn lọ mo fẹ́ lọ gba easy ní torí ọgbà àwọn tí ọmọ rìn àjò wa wọn ni kí ni ò lè dá nǹkan ṣe àfi káwọn afá àwọn ọmọ ṣé wọ́n lè wáyé láì jẹ́ pé màmá ẹ̀ yọ̀ǹda kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i nàárín ìṣòbẹ̀lẹ̀ ìbìnẹ̀ na ruhu wa nagdu bil izni min dun al izni o sen to fe waye iyo ndala fin gbaye oyo lo yo kuro oye ka wo jise olona o ma jise min dun izni rabbihim o ma gbo bi idhni allah o so ma to fe dasi kin gba izni lori pe mo fe ma continue program ya awon eyan bere fun o lo ku me ibo wa fun mi ni topic yen topic okay mo mu dani iyan o wa fe jaju mo le so fun tomo ri pe mama binu o da ma wori ma se iwo na mo da gbo ama fu awa ti won wa lo je fe ya lo bi oro die mo ri pe hamasa itara awon eyan ogbo sufiye awon eyan gba sufi un pe lara won dada bẹ́ẹ̀dẹ̀ ni béèyàn bá mọ̀ ìyá dandanrin tó yóò pò nú ni wọ́n mọ̀ lálẹ́ bàbá àti ìyá tí wọ́n fi yẹ ẹ̀ lè tí ọlọ́jọ́ kù òun ìpè ọjọ́ ẹ kó ẹ pé ó yẹ ni o tó bá ti jọ ọmọ ọkọ ó yẹ kó mọ̀ pé bí kú lọ́ba gbà lénìí ká máa bá a lọ o torí mi kúkú nípìnlẹ̀ kan nínú ayé tó ju àwọn tó bí mi lọ. Hamasa yẹn bí wọ́n ṣe sọ̀rọ̀ bí ṣọjá àti Bilhamasa o je kin ri pe mo need lati touch topic bi o se ju walau kana basiso bi o ju ni won ba lo mo ki gbogbo gbogbo eyin ahlal bait a need lati gbagbo yin kankan se n gbo ni kin la fe gbo ye ni pe akoko na a le so aye de yokan nti Qur'ani wi ni wala yazaluna mukhtalifin qaida ya akoko eja ko lo mu dani o ko si e wa gbo owe yoruba to tu tin tu oro yen pe bo ngun yan fe gbe o lo ta bo ba si nso ko soja o lo re ko si nto wi yen fe ko wa ni pe koda ko ma gbe olodun so kale bayi ko ma fa nabi tele ka ma ri pe ah olodun anabi o ma re ti o so mo pe iro lasan yoruba le o se n gbo mi akoko koida akoko niyen ti a ba mu koida akoko yen dani won mo ba wa ara asiko wa lari pupo yiyi to si se ka mo fi lo elekeji o na ni enikan fe soro agbára tí fóònù fi ń ṣiṣẹ́
enikan wa fe soro camera ti phone fi ya video e ri pe ti won o ba sora won mo jota yo dabi gan pe ntakura bede ni oro ni le jo yira won ipin kan ninu phone le nikan fe so npe enikan fe so npa origin phone gangan source bi titi lagba nanu natakallam haula ruhi muhammad aqiqat muhammadiyya awon so npa ijeyan nabi jawawe ta fa abu seri so pe wa jawaru fi wajawaru li usni fi irun kasi oni o le lo lo na fi gbe si jawaru le usni jawaru wo ni o je ko bi o Allahu akbar o ba ti awon bi kan be ti o si ofun ato si nbe mo Allah to ba ti denu jawhar jawaru nkan inti an pe lojulowo e na ni o ni de bi rutu giko wa ni rutu buruku lele oke ni branch gi lo ti ma rewe gbigbe eka gi ti o yesu to ba ti de bi rutu e rutu gi nje wali jawharu fi muhammad gairu munqasi jawharu annabi esen to se pin rara awa wa soro npa tinu eran tinu edo ti nbe lara islam ti muhammad wa eni kan wa soro npa wo ati won ati pon ma ti wo ejo edakun se tesi kini yen gan be jora won sa e ri pa ni fe le jo pade tori pe ti eyan ba de nu eran tan ti eyan ba nsalaye awon nkan ti o n sise nu eran a pada wa ri pe gbogbo boro gidi ara yen ko ni nkan se Adalu wa zalu fi tasiri wa mubadu wa zalu wa zalu wa zalu wa zalu sabu niya adalu wa ribadu wa zalu sabu niya Nintetelo Awen te fe ma wi yi ka ele ma yi pe Shatan ma bin adali wa dhal subhanallah kalima ko jina sira won awon gba fi akida ti pe muhammadu mayyitun en sey o tan ma ti yin e ri ko jina gan ma saba ye jina won ko jina won ko jina gan o jina gan o eyan gba poku la nabi ni ti e aye mo pe akida yen ti je in to gbe wa yen o ti koja keyan ma ba soro faqiru min ijabati as-sukut masha Allah o ma wo ni ibi oro won yen tori ti an gbe sokan yen ti koja n to se ma so pa fe tun se afi ko ba gangan wa se idaya yen on ta wa n so yi oro nipa ti fun tedo anabi ko mo wa so ko gba receipt oro yi tori gbogbo oro ni receipt je sare da warawara ke wa kan aya yen si anabi gangan jo fe ju esin fun wa to ba je pe esin nbe ni pele kan ni oni pin ni pele ipele oni ju biril wa ba fakbirina ni islam o ti ka bo se mo dide bi ta won duro si niyan ti si je nu ona to mi eyan na ba wole inshallah nibo tun ya fakbirina ni li iman o to ku o ti ku oni bi tara to mi eyan ba wole o to ti wole sinu la kai re ta n pe ni box agbara ninu ara mi eyan jibril o se dake to ba je pe be yen nikan ni e ri wi pe ngba ta nabi n face islam gbogbo ti n fun ale si nbe ohun to se dede ba wa na se lero ni masha Allah nigba ti n bere iman o n fun wa le si gege bi awa na se lero nigba won bere ihsan se irori gbogbo wa lanabi fi dahun mo yin ororo yen ti ku ohun to si oro yen ti ku loro la ka ipe emi na ro ko ri be nijo yen ti oba ja nabi pe fesi ihsan ni konseni kan ti won bi lere ma o wel ihsan ti o dahun ru ba ibe idahun bi dahun Allah alayhi wa sallam ewe sita nabi fo oni ale ihsan an ta'buda allah ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka e ri pe si yen ti yato si nta wa mo ni ihsan ayyakum allah ibe yen leti mo pe oda ni pe level kini ti n gaju ba se lero lo
ekeji ti won bi tele bayi pe fakrini ani saa saa ninu ede laruba ago saa asiko da saa ojo pe de aliki amati qurani la e wa gbe isitana bi fo ni sa to wa je pe saa e ta wa gbe sori yen na ni la nabi fe fesi e ona melo lo olodun ti so inna saata atiyatu la riba fiha awa iza shamsu kuwirat wa iza nujumu kadarat wa iza albiharu sujjirat ogun ti o sele lojo yen qurani ti royin 85% abi kan 95% soro to wa ti jade nu qurani la nabi se se wa nan pe mal masulu aniya bi alama min asahim la nabi se se to wa nda so bo fun wa se n to ti wa nu qurani la yin anabi ola se mo wa da so bo ay hata o jina sile anabi jina si ro ro ra bayi o jina si kanabi o wa o na ni o ma salaye qurani fun wa won wa bere n to wa nu gaga ni ko wa fun alesi ti o si nu qurani daju saka jubirilu atanabi won mo nta nse nse awa ta ngo ta mo nse nwi ade ni inu opo esin na ni o opo esin la nabi lo fun wa laso re bayi lo ni ah mali masul bi ala man masul ani o le ni tem bi lere npa kini ko je ma bi alana ma ali jaziya ma bi a'lama o je ni to mo min sa'il je nti n beere lo ki la beere kini baba wi ilu n ko ko ara omo le iya re n pe ebe dogbon se mo pe a ma wo pe si yen yato si ti yurilu bee de ni anabi to kode o mo n to kode sibe ti a ba wa n sọ fun wa wipe baati ni wa ọwọ ni osi baati ni kila anabi se n bẹ yẹn kila anabi wimẹ o si ti kọkọ gbe yin si agbegbe pe kẹyẹ mọ pe a ti n lọ level to ju level lọ level yi ti yatọ si level ta n ba bọ o ti fi fesi bi isa jaju saka ti anabi ba le dan asan abayin a jẹ pe gbogbo esi to fọ nipa amaro ọtu ha gbogbo esi yẹn pata mọ tu alawaji izọ yẹn. Tọba tún wájú sọ ìlú fèè kò dé kọ. Ẹ gbọ́ mi. Wọ́n ń pẹ́ máa sì bọ̀ láti jẹ́ o ti kọ 1-2-3 rẹ̀ ọ̀ka dédé X-ray. Tíjà yín wá ní X-ray to power 2 times 3=5. Ẹ wá ní fine X wá ní X ṣe lẹ́tà. Sọ ọmọ pé o ti si nkan gbọ nti wọn mọ pe a ti lẹta lo wi kee se a ti lẹta wọn bere bẹ ọna to gun ni tọwọ ba ti mọ fọmula to lo fun equation ọgbọdọ julẹ ni yaabi question yẹn lẹ ju ọmọ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí rí gbogbo àwa ikhwan gbogbo ọ̀rọ̀ wọn kọ́ la máa fèsì sí o torí pé fi àdá ní ìwà kúrò wọn ò lè gbọ yín yé o ọkàn máa wéṣẹ àsìkò yín lọpọlọpọ ọgbà ni torí ìdí ẹ wà máa rọmọtò ń ilá muhammad wà máa ní ìmọ̀tò ilá muhammad. Ẹ má sọ di síkìrì nísìnyí. Zazakiru lèmi àmọ́ Zazakiru tèmi ṣe tí ó lè dùn báyìí. Ọmọ wa wọ́ n tí mo fẹ́ fi wọlé àyà táyà fà fún mi nìyí. Bàdà àwọn ọkùnrin ilẹ̀ mi náà ṣe ìtọ́ ní ọ̀rọ̀ dì í. Wàmọ́ Quran 21:1-7. O ni aya ti a fa fun mi topic to fun mi na ni pe wa Allah salilanka illa rahmatan lil alamin.
kini tuma aya na ni pe awo olohun oran re anabi aarin aya fi ike fun gbogbo aye bi tuma se wa nbe na nu ike fun gbogbo aye ko pe ni en ti o ma ke aye o ko pe ni en ti nse ke faye o ike gangan aarin wa anabi aya fi ike fun gbogbo aye bọlọ n se wi ni aya yẹn wa jẹ ka kọkọ sáré jọlọ wo pe bọlọ n se gbe expression rẹ wa yẹn o jọ kini ta ni tori ilana method tayelo fi gbe ọrọ yẹn wa o ti wa ninu ọna kan ti n gba fi ma emphasize ninu Arabic language keyan so pe ma arsalnaka illa bo se gbe wa yen o ti se kosuru to ba wa ni level idadi o ma so pe o se haso ituma kana lejo nwi tori kosuru to se yen un na ni nbe nbi o ko re pe la ilaha illallah daju saka oro to lo nso yen o nso mo pe don't think about anything ma wo nu pa nkan kan except this nti mo wi gangan ni minute mo fe lo nbe kò fi làákà ìwálẹ̀ àwọn ọ̀rọ̀ kan bẹnu quran tó ṣe wípé ọlọ́mọ mọ̀ ju kalẹ̀ a mọ̀ sọ wípé òní jẹ́ kọ̀tẹ́kí yẹtọ̀ subut yọ ọmọ jẹ́ zọ̀ní yẹtọ̀ subut zọ̀ní yẹtọ̀ subut ó lọ̀rọ̀ tó lọ́ ń sọ tí ò fún ní klọ́s ibi tó fẹ́ kó lọ àmọ́ àwọn ọ̀rọ̀ kan bẹ fúnra ẹ̀ ó ti hà pa wọ́n pè kọ́sùrù nínú balágọ̀ bó ṣe pé wáyẹn pé má arsenic àárín àárín ní nǹkan kan ilẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ gàdá àfikún jẹ́ ìkẹ́ gangan lẹ́lẹ́ àìlẹ́mì ìkìlọ́jẹ́ kọ́kọ́ mú mọ́tí láwọn orin yẹn wá tàzà kírù bàbá dé pé wà á má ráàmà tó yìí làmọ́ tó ṣírk ṣírk kí ni ṣíríkù ọlọ́ǹgan lọ́yọ̀ kọ́kọ́ lọ́ọ́ dojúkọ̀ torí àzákìrù kọ́lọ́kọ́kọ́ ànábì ní ráàmà fúnra ọlọ́ǹgan gan ló pè ní ráàmà àwa gbìyànjú àti tàkọ́ sọ ike ǹjẹ́ a rí nínú àfà tó náà sọ pé ráàmà kọ́ lànàbì ǹjẹ́ a rí àrà àfà kan tó gbé lábúzù ráàmà yẹn tó gbé lọ́bùnrin kò rí ibì kankan gbé sí torí ọlọ́run ti ká ọ̀rọ̀ rẹ̀ pa àfẹ́ni tó bá kàn fẹ́ gba làánà níwájú ọlọ́run ló kù ó ti gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ pé má àṣẹnáká ìlú àárọ̀ náà àwa fẹ lẹ́ẹ̀ni nísìnyí ní tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ náà ni pé àwòwà rọ ọ̀nà tún àlà ṣé kẹ́ni àbí kẹ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ tí màá rọra sọ níwọ̀n ọba títí torí àsìkò torí àwọn tó wà lọ́nà láì kánàbí ò jẹ́ rọ́mà ọ̀tá rẹ̀ gan mọ̀ pé rọ́mà ni ǹjẹ́ wà má àrùsàn náà kà nílà àrò ọ̀mẹ́tàn tọ́lọ̀ ń lò yìí ǹjẹ́ kọ́sùrù ráàmà rẹ̀ yẹn alẹ́lẹ́ mọ̀mìnì iná fọ́kọ́ ṣé mọ̀mìnì nìkan ni àbí ráàmà ànábì ọ̀mọ̀mí yà ni ráàmà ànábì ìtìláfí yà ni tí wọ́n túlẹ̀ ẹ gbọ́ mi ọkàn jẹ́ pé ìpele ráàmà rẹ̀ ní stages bombaasi fún ara rẹ̀ nígbà wọn bèèrè aya ìlọ́wẹ̀ tí wọn bèèrè bombaasi sheikhu madinatul munawwar al-gabir ngbà tí wọn bèèrè aya ìlọ́wẹ̀ yìí pé kí ni máa na máa arsalnaka ilaa rooma òun náà rí nǹkan kan wí o ní muhammad innahu rahmatun lil alamin bí asidẹ́bí ṣẹ́rí àtìhí pẹ̀lú àwọn arìn pẹ̀lú ìṣẹ̀rí ẹ̀ tó mú wá wọ́n ti fẹ́lẹ̀ àwọn amírí yìí yẹn ti lò lè gé ìfẹ́ ọ̀rọ̀ táwọ̀ tó ti máa sọ gan tó ti ń sọ ó ní pẹ̀lú àwọn ṣẹ̀rí àtànà bí mú wálé pẹ̀lú àwọn ṣẹ̀rí ẹ̀ tó wá fi tó ayé ṣe àti ìtẹ̀lé àṣẹ rẹ̀ tànà bí pa tí ń ṣẹlẹ̀ lórí oníbẹ̀ẹ̀ni òjò fi ń sọ̀kalẹ̀ sórí rẹ̀ ó gbọ́rọ̀ lọ nínú ọ̀rọ̀ yẹn torí àsìkò
koda o pada so yi pe rama nabi min rahmatihi yurzaqul kufa ibe won tin ran awon gugu keferi gan ibe ni tin je ti mo sallallahu alayhi wa sallam o soro nibe iwo na gugu e bere wi pe bere nipa ma arsalnaka madha qala ash-shaykh ibn bas ninu kan ninu awon fatwa re to se oni ti an se koruko e sibe yen te fi abi hi kafir wal muslim agbam oni rama re yen ko ye so kale tori ki muslimi ati keferi o le se anfani ona wa yan sibe pe wa man dakala fi min lati wattaba sunnatihi e ba wa tele ilana re to to tele islam e to tele sharia re aha iyan ni oni ramadan kamila mashallah chan go mi pe ni ba wa tele to tele lana nabi ko akoko ko lo mo pe gugu aye pata min jamadin wa yawanin wa jinnin wa malaika fi tahtaramati rasulillahi sallallahu alaihi wa sallam lo lo na fi lo ri pe de de bolo to lo na lo alhamdulillahi rabbil alamin na lo lo fa na bi pe wa ma arsalina ka ilaha wa ma ta'alani alamin lo pe gugu agba laye to ba wa patapata nabi nje kefu sallallahu alaihi naam odo mumbaz ni ka kuro nibe ka wa lo wo pe okay ta ba pa nabi ni ramadan ahuwa yusaddiqu dhalika bi nafsi so ngaga ma pe ramadan sa nabi gbogbo awon kan mi wala nabi lo so le won fi arodo oro mi ti qur'ani ba mi pa nabi ni rara kini kan eleyin yato mi mo boya yo lo wa nkan mi wa se re ge wa leyin bi eleyin o ara mo awa ara imo yi oro ta nabi so to nje ka mo wi pe ike lo ninu so yi ko muslim won pe gba wa o tori si oro bi meta anabi fun ara re fun re ni kokon so yi pe innama ana rahmatun انما انا رامه مؤتاد ابي مودات انما انا رامه مودات لا ترى احد يودي اداء كان يفون يلبون ما شاء الله او بني هذا تو بي وان مجرد او لتوما او منا او لتوما ادي يعني وان با انت امي اما تو با في غبي فين لي مو فون لبون احد لولو او لي غبي ادا وا كو لو فون لبون tọbani areituhu wọn ló fi mọ̀nà ni àmọ́ tọbani areituhu bìkẹ́dà mo fún ní ẹ̀bùn báyìí sọ́rọ̀ mi yé ọ̀nàbí wa ní ọ́ gbé ismail mafọ́nrán ìlú wa pé anaro ọmọtọ́n ìkẹ́nimi mọ̀ọ́dáàtọ̀n tí wọ́n kàn fi ṣe gift fún ẹ̀yìn èèyàn ìyẹn ni pé ẹ̀bùn ọlọ́run ni mí ẹ̀bùn ni mo ìkẹ́ ọlọ́run ni mí tí wọn wá fi mi ṣe gift fún ẹyin èèyàn láyé ọrọ yẹn làwọn àlìjàánú pé tí wọn wúra wọn dín ní ti ẹni iná lánà dì í aṣáàbùrò náà orí ìdàbí màá fún un. wọn lè hàyíde amọ́rọ̀ dábì kúrọ́gbòmọ̀ ṣáàbà. wọ́n tún mọ̀ pé gbogbo ẹ̀dá yòókù ló ń kẹ̀ràn kí wọ́n gbé muhammed dé nínú orú òun. kí wọ́n ṣe gbé dìde níje èèyàn tó jábara èyí tí wọn fi sọdọ ọ̀nà sí wàhálà látàrí náà gbàṣàrò náà gbàṣàrò ìtọ́nà kan mọ̀mọ́ fi pọ̀ wálé kí bàbára wa tẹ̀tún wa sọdọ ọ̀nà sí ipe gbogbo ẹ̀dá èèyàn ló ń jẹran pé kò bá jọ́dọ̀ wa lànà bíi ti dìde àwọn àlìjàn ló wá wò wá bá a ṣe ń ṣe bálabàlà bíi bẹ́lí ti ẹ̀rọ iná mo ṣe yí àwọn àlìjàn ní ìfóyà àmì òǹgbọ ọlọrun gan. aṣáró orí dàbí máa ń filẹ̀ àrídì. mo yá burú lọ ọlọrun fẹ́ fi ìfimọ̀ ọmọ ṣẹ̀bùn fáwọn èèyàn lọ́fẹ́ fi jẹ́kọ́jẹ́ fún wa ni. àmọ́ ọ̀rọ̀ dábì ìrìn àwọn ọ̀gbìn ọ̀rọ̀ ṣàdá. àwọn ọ̀gbìn ọ̀rọ̀ anabi tún sọ mí lọ́dún ogun wood kódà ogun wood ni wọ́n pè ní sábàbù nùsọ́lẹ̀ àyàká wí ipe lọ́dún ogun wood tí a mọ̀ pé tán tí a bá kalẹ̀ náà ní pé ogun wood kọ́ ó lé lákọ̀ọ́kọ́ tẹ bá sì lọ sahaj tẹ lọ ṣe ziyara ní madina wọn ò mú yín dé jabal wood jabal kan bẹ̀ wọ́n pè ní jabal romance
جبل وان تافا تافا بلورا وان رومي رومي رومانس اه تولي بيه بادي بيه جانبا قنصي يوكو مو كيني لوغاي ولي ما تتي واكري رومانس وان تافا تافا تانا بي سيسا سوليو كي يبقى ايو تتي ريو والوك ايو ما تاوفا سيوان ايو ما كورو مبهو بغون تولي كو ما سيلي نيلي لي ايو ما بولي among ba ke feri ti plan ogun yen bi won se plan re pe ti a ba ti re po won dun wa ba eja bi gbogbo ta ba mu dare le ka fi le won si ko nko ogun mi se yin oke ka ma sa lo papapapapa won ja lo bayi ah awon yen ro pe awon ti win ni a emi mo mele se mo bi won gba ba ko kan kale bi gift emi mo mele na na ba bole la toke won gba ka won ti bi gbeyin oke yo a ro ko ja be ibe ni hamza kusi allah lo bi je pe opo bakira legbe masalasi anabi won saba sin gbogbo opolopo sabe si amawud yen won san amusa si ati gbogbo awon to ko soju ogun wood igba ti awon keferi wa fi aje muslimi ti won lo awon muslimi wa ri bi kini yen se ni anabi lara pe ah ogun elekeji keferi o wa awon eniyan ni ti mo si mara mi tori tin ba na bi nu je yato se ti kaluku nro Allahu alayhi wa sallam lawon awon to wa je sabe le ara nabi wa so pe law da'awta alayhim ala al mushrikin o si se pe fa mushriki se bi won ayan nabi ma ni ase o si se pe won qala inna la mu'minu wa sallana qabil qira'a to le gba lori lai pe o se pe qur'ani lo nka qala inni lambu as la ana ehe yo le gba to wi bayi anabi ni o gbe mi dide ni se pe se pe o fi pe ran mi wa inna ma bu'ithu ani suru ni suru o mo pe n to rora ntana bi code sibe yen nisin lara àwọn nǹkan tí ń bẹ fọwọ́ mùsùlùmí tá a lè máa fi fọ́ sọ yàpá nàbí tiwa sẹ́ ó yàtọ̀ sí gbogbo ànábì. Allahu alayhi wa sallam. Ọmọ inú ànábì tí ó ṣe pé ọ̀pọ̀ wọn ò lé ní sùúrù ọlọ́run fún àyà kan wà nínú kùránì wípé fọ́sibir kà máa sọ́bàrọ̀ ùlọ̀lẹ̀ azimimi na rusuli. Alifazu yẹn mo dẹnu ọgbà nínú ìwà kọlámù níjọ sátọdì mo á bá wọn ṣe tẹkíkí yàtọ̀ mọ́ọ̀lù lọ́wọ́ wọn fi ń palẹ̀ mọ́ mo á rí mọ̀lánà sheikh misbahudeen azeitun wọn wá ń tú àyà yẹn wípé àádọ́ tẹ̀síbí ohun mọ̀kúlù wípé tẹ̀síbíù tẹ rí tẹ̀síbíù kan tí a ta lókìtì torí kí ló fà á torí nǹkan tí kùránì náà tó pa nítàn fún wa ó yàtọ̀ sí ká sọ wípé sọ́búrú ànábì kò máa jẹ́ mùsàgbà kí sọ́búrú àwọn wúlò lásán máa jẹ́ mùsàgbà ìbí torí wọ́n mẹ́rin fi tẹ̀síbí yìí azuyaru fi mùsàgbà ìbí mìíràn mùsàgbà. Àdàbọ̀ lọ́wọ́n ìyá ọmọkùnrin. Máa nà tàbá ni lágbájá dúdú bí èdú ṣe mọ pé ìdún gbogbo wa mọ ti mọ dúdú símìlì tá a lò yẹn dídúdú yẹn ọ hàn lára èdú jọjú ẹni tá jọdọ ẹni tá a wí lọ ṣe ń gbọ mi. Àmọ́ irú bẹ́ẹ̀ lọ́lọ́run lò pé sùúrù ànábì ṣe sùúrù gẹ́gẹ́ bí àwọn olùlà azimi àwárí fáwọn olùlà azimi tánà bí wí yẹn nú àpadà ṣe pè fún jọ rẹ ni ó ṣe pè fún jọ ẹ ni ibrahim sanilẹ babila igbopo mbẹ tán ni ilaki bana murudu. musa náà sì ṣe pé fún fìrì ọ̀nà ni tààràtààrà lọ sí surọ́tù yunus ibò ọba mabẹ èmi kí mọ bẹẹ ka ìpè musa kódà èpè tó ṣe gbọdọ̀ngbọ́ wájà bá ti ọlẹ̀ mọ́ fìrì ọ̀nà lára ni ó ní kọ́lọ̀ pa dúkìá wọn ó ní ìnáka àtẹ́ta fìrì ọ̀nà wọn mẹ́lẹ́ àwọn òdí ilẹ̀ sẹ́mọ̀ àwọn èpè tí wọ́n bẹ́ sẹ́lẹ̀ yorùbá tí wọ́n kọ́kọ́ kí èpè tí wọ́n fẹ́ ìní tí wọ́n fi ṣe pè yẹn tí wọ́n kí musa kọ́kọ́ kí orí kí ọlọ́run níbi tí ó gbà bínú sọ́mọ pé wọ́n ọlọ́run náà ló fún fìrì ọ̀nà àtàwọn ìjọ rẹ̀ ló fún wọn lówó ó tó fún wọn lẹ́sọ̀ọ́ ayé ogun wọn lọ́la tó lè di wọ́n létí wọ́n mọ̀ gbọ́ràn ọ̀dà kọkọ ba dúkìá wọn jẹ. Àlàkùnrin bíi ẹ wá gbọ́ èyí tí ò tó kan ànábì musa lọ́nà ọwọ́ sùn
se bi ko ti ni won pa dukiya won re o ye ko so pe ko wa je won le gbo oro o ti ni what miss alam wale pa mo wale what should the alam wa lo ko padlock okan won ti le ko okan won wa la yo mi nu o pa ogbodo gbagbo amaya egbo egbo ipe nla nla pe won ogbodo gbagbo after yara wal azab al alim afi ti an ba to ri ya o se le sibi ona bi o se le ìrẹ̀ ó náà wà nù ọgbà tó mìíràn lọ tó fẹ́ kú tọ́lá ní àmọ́ tó bìí máa àmọ́ náà ti bí ìbànú ìṣòro yìí kò dé sọ pé àmọ́ tó bìí láì tán níbi tí èpè yẹn mú dé èpè yẹn jàmbá èmi kí mo sì sọ pé kùránì náà ló ti sọ pé láàánà bani ìṣòro yìí làálì sani dáwúdà wà ní sábẹ́lẹ̀ màríyàmà jésù ò ṣe pé ètí oní orí ọ̀fẹ́ nìyẹn se ko se pe lọlọ ni o se pe fawọn ọmọ israeli muhammad nikan ni o se pe iyan mo fi ni ko ka ko bọ ni o le mẹni ta wa n wi tori gbogbo ọrọ tẹ muslimi ba n sọ lori social media bayi mo eyin muslimi nikan kọlẹ n tẹle o awọn dawọn ti bi se n dẹdẹ yi o sun fi ki wọn mu yin wọn sayin balẹ fun islam lai mo iye ẹlẹsin mi na n dẹdẹ yin ọrọ tẹ ba ma wa sọ ẹjẹ ka gbe kalẹ rẹ ba fọ awa se wi lẹkan kò yé dáadáa anábì ni wọn gbé nkalẹ ní kò wọn máa ṣe pé wọn ní kò wọn máa ṣe pé. ó ní ìkẹ́ wọ́n gbé mi dìde ẹni bọ́nà bí náà pèrè rọ́ọ̀yì mọ́ ọyẹ kọ́ sọ pé rọ́ọ̀yì mọ́ torí gbogbo wọn náà bá fẹ́ gbé lóga wa tàbá sọ̀tẹ̀ gbẹ́rù bẹ́ẹ̀ wa àbẹ̀ gbé bi rọ́ọ̀yì mọ́ rọ́ọ̀yì mọ́ anábì òpèrè rọ́ọ̀yì mọ́ rọ́ọ̀yì mọ́ rahman ó ní rahmatan. وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِّلْعَالَمِينَ ọlọ́run ní bàtí wàá lè pèrè ìrámọ̀ fúnra ara rẹ̀ tó fi sọ̀dọ́pọ̀ mọ́pọ̀ lẹ́hùn rọ́pò jalla wàhálà tó fi gba ọ̀rọ̀ lọ́wọ́ ba rẹ̀ lódodo kí ni wàhálà ń gbà ta ní àlà ọmọ sẹ́lẹ̀ wà sẹ́lẹ̀ àlà àìlẹ̀ rọ́ọ̀mà kí ni fìtínà ṣé ìwọ́rẹ́ nìkan tó lọ ń pè ìrámọ̀ yàtọ̀ sí muhammad wáá jẹ́ á lọ ọlọ́run òpin rìn ráhmán bíi kankan kò sí ráhmán ní oko ọlọ́run kankan. ẹ gbọ́ mi ìyàtọ̀ ń bẹ lára owó àtolówó. èmi ò wá bì wọ pé ìtorí kí ló fi ń dẹrù olówó. àkókò ọkùnrin torí owó ni. ẹ̀rẹ́ nìkan kọ́ dẹrù olóṣìírí ni. dájú sáká mass mi tí mo fẹ́ wọ́ ẹ̀kí kalẹ̀ ẹ rẹ̀ ọ̀rẹ́ lè bá mi tẹ̀lé díẹ̀ ẹ bá ti tẹ̀lé mi kalọ̀. ọlọ́run fúnra ara rẹ̀ kò pe ẹ̀rámọ̀ zú ráhmà tí ni máa pèrè. gbogbo wa la sì mọ́nu kẹ́kẹ́ bá ti lọ zú sọ́ọ́yìnbù ráhmà èmi mo dáa kò sọ wúlìdì kan láyé tó sọ pé ọlọ́run kọ́lọ́dá muhammad. àmọ́ ń tàn wí fún yín ni pé jáwárò ara ànábìsẹ́ kì í ṣe tó o lè sọ pé bákan tó fọwọ́rọ́ sẹ́yìn. ìtọ́nà fẹ́ pín fún wọn ẹ̀bùn tọ́nà fẹ́ fún aláyé olópè muhammad fún ayé kànábì náà ti sọ pé àná ra ọmọ tó kò dáàbò èmi lẹ̀bùn gbogbo yín láyé tẹ́ bá ti jù nínú ẹ̀jẹ̀ bùn ẹ̀rí kankan. wàrà púpọ̀ nígbà ní ìyó zoro muhammad ti. káyà ayà kúrò ní lọ́kàn káyà dá. èyí náà ọ̀rọ̀ yìí lè rògbò kan wáyé tẹ́lifómi bá a di kún máa àmọ́ a ń ṣàkóso ní ìbòrè ìyá tí nǹkan òòrò mi akọ̀rí wàrọ́pùkà ọba tó ní àlàgà níyù lọ́gbọ́ ọlọ́rọ̀ ayọ̀gà níyù látara dìnnà ẹ̀kíládé tó ṣẹ̀ṣẹ̀ pé zúrọ̀ ọmọ tí ṣẹ̀ṣẹ̀ ń fún wa ní mùdọ́fù wọ́n mùdọ́fù ilé yìí kó tó wí yẹn ṣé bí n gbòpè gẹ̀ ní yù ṣé bó yóò ṣe é ṣe kọ́kù àròyìn àròyìn àbí rahim kó yọ fún rẹ̀ ó wá ní zòòrò ọmọ tí ń ẹ lọ wọnú kúránì dáadáa bí bá ti fẹ́ rí kẹ́lìmọ̀ àrọ́ ọmọ ọlọ́run yóò mọ̀ ṣe dọ́ọ̀fù sáré yálà kó fi ṣe mọ̀dọ́ọ̀fù sáré àbí kó ti ṣe mọ̀dọ́ọ̀fù lẹ́yìn tó ń ó ṣe láyé báńà bí àtọ́lọ́ anábì gangan nìkẹ́ kò péré ẹ̀ ó náà sì péré ẹ̀ kó lòun kẹyìn o anábì gangan lójú kẹtí ń pín fún yẹn. ọlọ́run ayé wọn fẹ́ẹ́ lọ. ọlọ́run lọ́ba oníkẹ́ òun ló ni muhammad. ọlọ́run ayé wọn fẹ́ẹ́ lọ. àbọ̀yé yóò bẹ́ yẹ́ yóò yé wa
Olorun lo ni Muhammad itume na ni pe gogo we o lagbara ati da Muhammad mo yato so ba to ni ah Allah ya ah o le so ko mo ko fi Muhammad ibn Abdullah yen ko ma fi royin Muhammad fun wa o mo se royin body bayi o yo o royin yen a nsoro iyonu obe won so we po obe awon foju ma yo ni o lo to wo ni to ba to wo lo ko mo bi yo nbe nbe imata wi ye se mo ti won pade lori afefe ko fe ma Muhammad ki se mo ri afefe se wa ri nti o ni je won gbo waye daada hai ija to wa laarin wa ah mi mo jo elomi o to ya tori te elomi to 70 eh kini di ijo ba tin so fun yi pe geibu ki se nti eyan de be o geibu ki se nti eyan de be o ah ti geibu ta ba wa ni debi geibu e je da kombo la se fe ro lo nsin oba ta nsin da kilo so wa nta ni kilo ibada ta nse ese ta nse kilo ngaga se ba kan fi ori kiri ki ara sapoju ese ni o da na won se so fun yin pe anabi se so pe inna mal amal eh awabi afa pe aniyan yen bo ni oni aniyatu fil qalbi ko mo kan re jade ngba na ẹnì kan fẹ́ sọ ọkàn jó ni wọ́n ní oní pọ́ǹpù ẹ̀jẹ̀ ọkàn yẹn kọ́ ni onísúfin ń bá wa sọ jihazu dami nìyẹn aljihazu dami ọba tó jẹ́ sírù ìjọ tó fẹ́ dáadáa mà ó dábọ́ díẹ̀ látara yèèpẹ̀ ó júwe fún yín lọ́tọ̀ọ̀tọ̀ kò sọ pé yèèpẹ̀ lọ sáré déyẹn ó ní fana fakna fi yí nígbà sí débì kan ó dìdí làmọ́lẹ̀ kò wúlẹ̀ ló nánú mọ́ fana fakto fi yí mo fẹ́ mi lè sí lára fakọ̀run làwọ́ ṣàdìdì ìgbà wọn wà démi náà nǹkan kó lè mọ pé kó yàtọ̀ kò mọ̀ pé kó yàtọ̀ tí ò bá ọ̀rọ̀ tó ò bá gbọ́yé ni ó fílẹ̀ ibi ọgbà mọ́làdé ni ó jóde nígbà táwa náà wà ní oyún tánà bí ọmọ ṣàlàyé bá ṣe wà ó ní wọn ó kó wa jọ sínú ìyá wa arbaayin na yọọma nọtìfà fún mi alakọ fún mi mọdọdà fàyọrọsálù ìlẹyìn mẹlẹ fàyọrọfàkù fìgèrò kí ni wàá fẹ sáwọn náà lára ká tó déyàn mọ sọmbi tẹsíri nù awẹ nígbà tí mò ń ṣàlàyé nù awẹ pé rárá gbogbo wa wá ń rò bí ìgbà kọlọ ń wá di artist tí wàá máa pa ádámà lọtọ ó mẹsẹ lọtọ ó mórí ẹ lọtọ ó mójú ẹ lọtọ òun náà kàlí farakó bẹ́ẹ̀ náà lè jásádì wa jísìm jísìm wà lọtọ jásádì wà lọtọ ètò ògbáǹta ìjásádì wọn òun náà kà sírun yusuf mabel jísìm jísìm tó ń bẹ jísìm yẹn ni màá bẹ́ẹ̀rìn tó ọba sùn lóru tó jẹ́ pé bó ṣe rí bọ́rọ̀ gidi ibi ọba lọ yọ̀ọ́ máa tẹ̀lé ẹ kiri ìyẹn wọn padà fi gbé ẹ dìde tẹ̀mí tẹ̀mí jìpẹ̀ tó lọ ń fi ádámàdá yìpẹ̀ yẹn wọn kó kalẹ̀ ọ̀rọ̀ papọ̀ mómi kì í ṣe pọ́ tẹ̀sẹ̀ ń yọ ojú ó fẹ́ mi sí fún ìsáná ń fọṣọ́ra ìsáná ó di èèyàn ni ó rí wípé jọ tí ọmọ bẹ́ẹ̀ náà ló ṣe fún oyún ẹ̀jẹ̀ ló di bá ṣe ẹran lásán báyìí ni kèé sápá kèé sójú kèé sétí kèé símú ẹ̀mí ló débẹ̀ lọ́sẹ̀sẹ̀ ń fàfọ́ọ̀mù mi rẹ́kù ẹ̀ torí ẹ̀mí gangan lálàyè òun gan lálàyè ẹ̀mí yẹn ni wà ń bẹ lára rẹ má bínú ibi ẹ̀mí wa ti wá mina lọ wọn wá ń sọ fún ayé pé wà má kàlákì tó lè jìnnà wà lè yín sá ìlà àríyá búburú ìwọ wá dúró lórí pé tó bá ti fara lásán sìn ó ti rí sìn láyéláyé láì ní wọnú ẹ̀mí ò lè rọ́bà yẹn sìn tọ́rọ́ bẹ ẹ̀mí ni ẹ̀sìn tó sìn tó fi bọ́lọ̀ sìn yọ jẹ géibù ìwọ tó sìn lọ́n tọ́rọ̀ lọ́n sìn ìwọ náà wà nù géibù ọ padà sínú géibù ara rẹ tá n pè ní ruru tó o bá ti padà sínú géibù o lè rọ́bà tó jẹ́ géibù sìn ìyẹn ló fi jẹ́ pé má fojú bẹ́ẹ̀ wo muhammad muhammad ń géibù ni ìta rẹ̀ lórí làbáfin ni muhammad ń bá ṣàrùn pẹ̀lẹ́ isa kàlùbáṣà rẹ̀ isa afa lọ sẹ́sẹ̀ gbà wálẹ̀ bẹ́ẹ̀ àdìsí ń bẹ tánà bíi fi sọ pé òun dàbí wa láìlẹ̀ ó sọ rẹpẹtẹ lọ́wọ́ nu buhari gangan lọ́wà àmọ́ ó sì máa fi muhammad sírò déédéé bí ẹ ṣe máa ń sọ̀rọ̀ lágboolé yín ẹni tí ń rántí gbogbo ayé gbogbo ayé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ báyẹn ànábì téyẹn sọ pé báṣàrún báṣàrún tí ó sì bá yín jà sí.
nigba te o si de bi babu siyami ni ele loja lo wonu bukhari ni o wa ni ki kitabu siya babu muwasala akagbawe agbaye ko an sabe wa ni o so e ma gbagbaye ko la tu wasilu e ma gbagbaye ko wa ni ah ya rasulallah wa anta tusin iwa ma gbagbaye ko anta tu wasilu iwa ma gbagbaye ko o ni tabi o to se bi to ri si merin to ba lo wo be lasu kahade minkum min tabi en kankan ni lasu mithlakum min tabi yin rara ni jo yin rara tabi o ti fi n gbe wade eyan mo pe yes in ta na bi n wike se ta awe nikan won be ti eyan ba wa n to si ibo mo wa n boro mi lo to je n lo bi kebu qurani o le ye ọrọ anabi o le ye e kan mo gboro wa muslim wa bukhari sahi sahi e te kan mo gbo na ko le gbo yi to ra anabi ise ta ran ise emi ni geibu la fi ran o kan wo la zo zairi ni iyen ni ju mo pariwo ti an ba ti ni lara ana allahumma yidi qawmi fa inna la ya'lamu o ya bi pe mo fun lu la ya'lamu kini ama la ya'lamu ni wa ma mi Allahu alayhi. Wa mami la ya'lamuna ni wa la huwa yidi qawmi fa inna la ya'lamun. Itinu fi le ma so fa won ajo re in kabura le ku ma ko mi. Ti ko mi ba lo to bi je ti yin lo ti la kaye o le gbe mo se je. Ti mo se le mo nu awe be ka to wa so mo ma. Allahu alayhi wa sallam. Na ka bi bi so pe won o mami ma fi ya je won ba nsanu won. O mami. O mami. Gébù tó o bá ti lè di ẹni ẹ̀mí kò wá nu gébù ààrẹ torí gébù ni wọn náà ẹ̀ ń da tó o bá jẹ́ gébù ṣá apá òkú ẹni tó kú kalẹ̀ apá rẹ̀ gé ni àbẹ́sẹ̀ rẹ̀ gé ká tó sọ kó ti dòkú ṣébi ti ń jò gangan ló kò lára rẹ̀ làwa lọ jù lókù nù tó bá jẹ́ pé ọwọ́ ẹsẹ̀ apá ni ọ̀yá ká sin òkú ṣébi ń bẹ lórí rẹ̀ ọ̀yá gbé kalẹ̀ ká máa wọlé pé ó sì lẹ́ra kalẹ̀ ni yóò dìde lẹ̀ àmọ́ ngbà tí ń jẹ́ èèyàn gangan ti kúrò nínú èèyàn ó di dandan á lọ jù yókù nù níṣẹ́ ugọ̀zálí ó jẹ́ tòlẹ́sẹ̀ ọ̀sẹ̀ àná oṣù fúru wà á dá kọfà sí ìmọ̀ dàbí ẹyẹ ológo ni kéèjì mi lè dáhùn lẹ́yìn kírítò mi nìho fábà kọ́ ọmọ rẹ̀ tààlù èmi ti kúrò mbẹ́ ẹ máa gbé tó kù bí ẹ bá gbé sí. ìyá ìkwán ẹ jẹ́ ká mọ̀ yìí pé ọ̀rọ̀ ànábì pọ̀ bá gbọ́ lẹ́nu ẹni tí ò sí nínú géèbù tí ò sì gbìyànjú àti wọnú géèbù kò dẹni ẹ̀mí kò sì fẹ́ dẹni ẹ̀mí tí mo mọ̀ pé kò lè rí ọ̀rọ̀ ànábì tó fún ẹ pé kò lè rí ọ̀rọ̀ ànábì sọ fún ẹ dáadáa o bí bá ń túkù rà ní gan-an tó bá nídi náwó bí kì í náwó tó bá nídi sọ́rùfù yọ sọ́rùfù tiẹ̀ bó bá nídi má mọ̀ tá ò yéèdì gan-an má mọ̀ tá ò yéèdì torí nǹkan mi ò wọ̀ bẹ̀ ẹ sáàmù bá làágọ̀ ẹ lọ́ máa fi kúrò tàbí ìwùtẹ́ bá fẹ́ kọ fún yàn gbogbo ohun tí wọ́n ń pè ní ọmọ sófì ọmọ ẹ̀mí wọ́n ń pè bẹ́ẹ̀ conclusion gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ sófì àhántàrò hiyun sọmọ ẹ̀mí yẹn sá sọ wà nù ẹ̀mí ọ̀hún tó o bá ti wà nù ẹ̀mí a ní pè ẹ lọ́mọ ẹ̀mí o a sì ní pè ẹ lọ́mọ sufi ẹ̀yìn àdàkìrò ní wọ́n dàkìrò ọ̀t òun náà ká ọ̀sùn etí tó ń bẹ lẹ́yìn etí. díwá nu sheikh ibrahim yẹn òun náà ká fi hi lazatọ laza wà lẹ́yìn ẹ̀ in lam takun ruhaniyan to ba ti tome mi la ya arifo o la arifo o le ma oro ti se o sonu opolopo diwanu ti wo ba ti jome mi o ni di ko tume bo se nfi ahan wi yan yo ma connect yo si ma da wala mu apu bo mo mi o ma connect le kan na o ri pe je ba ti pa switch yen gbogbo ele o ku le kan na ni eh be mi se ri ni bo mo mi ba ti dide tin soro bayi to connect mo gbogbo mo mi be ni o ijara won le laye yóò máa jọ lọ ni bẹẹni kò sọgbọn gbọ́ bí wọn kàn fẹ́ bọ́ bá ti wà nù ọmọ ẹ̀mí tí ọba ewì lákòókò tó connect tí ọba ewì lẹ́ẹ̀kejì onílé ọgbà lé lára rẹ yóò gbà ẹ mọ yóò fà ẹ mọ́ra jàzbíyà rẹ ọ̀fà ẹ ọlọ́run
ولا نبي وا محمد صلى الله عليه وسلم وصاليكم امايا تاغوي فوا امين يا الله وتصاليكم اماله ات معرفه فوا امين يا الله ايان الصلاه تمكوشي صلاه تعرفنا بها معرفه ابديه قولوا ولا نبي صلى الله عليه ولا كوجادي تي ليني Allah wa salikun emi gugu atalafi ara fa wa fa wa amen afa wa ridwan to ja lanfani le omade ni olon ba de lagba amen olon ba de lagba amen gboro bayi olon to ma fi sirorun fenu aye amen ola nabi lodo olon gbo awon ale to ta wa pe awon to ti lo olon je won ba le dada amen gbo awon to ko bibi mama wa Ọlọrun ọba ti ẹpalẹ láyọ. Amen. Wọ́n fagbúrú ṣe yí o. Amen. Ọlá àdáfi lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni wọ́n ṣe. Ọlọ́run ni wọ́n ṣe yí. Àìmọ iye irú ẹ̀rọ jẹ́ àṣẹ láyé. Amen. Jẹ́ àṣẹ pẹ́pẹ́pẹ́. Amen. Ọlá àdáfi ni ọ̀dọ̀run. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.